ito baba o o si ito olorun mi ni a ito baba o o si ito olorun mi mama lajo laye omo lo tun wa kisa mo baba mama lajo laye omo lo tun wa kisa mo baba akipi ni ni mo san ko tun wa mu kikan laye mo ni pe akipi ni ni mo san baba mi o ko tun wa mu kikan laye o sale to tu wa wa o samu de bi olope ku si o sale to lu wa wa o Namu debi olope kusi Ebi ka o le ran mi baba mi o Sebi wala la bara mi O mo wi pe ebi ka o le ran mi lowo baba mi o Sebi wala la bara mi Omo njare ta mi o Jesu Dagun dabo tete mi ni re ye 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 Ebi mi lowo Olorun mi o ri ani Jesu ta o Omo baba mi o Ira ito baba o Dagun o tete mi ni re Ebi ari ire banije Agbo isale laraye o Ese kiri nile anjofe Anjofe ku wa ore nikan Ese kiri nile anjofe Anjofe ku wa ore nikan Ebi ebo ojo seru Ebo ajo iye onira Sugbe ebo alaroka o Ah, iye maleku o Sugbe ebo alaroka o Ore mi ni gba igbonji dagun dabo jete mi ni re ye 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 Ore mi lowo Olorun mi Ori ade kisu ta o wala ni Iya ito baba o baba dagun o jete mi ni re Ore mi le mi lowo Ori ade kisu ta o Iya ito baba o dagun o jete mi ni re Ogunle mi ni le waye Asare wonu ijolo Ogunle mi ni le waye Asare wonu ijolo Lai mo fogun inu ijo Iye buru jogun aye lo Mo ni pe mo tete mo fogun inu ijo Iye buru jogun aye lo Ibi amaba edi laye O fi gbogbo ara segun o Ibi amaba edi laye O fi gbogbo ara segun o Ẹni ta ni kó bẹ́ ni lójú? Ìyẹn tún lọ bá ta sẹ́yìn. Mo ní pé ẹni ta ni kó bẹ́ ni lójú? Ìyẹn tún lọ bá ta sẹ́yìn. Olùgbèjà ọmọ orúkọ dábọ̀ dábọ̀ tètè mi ni re yé yé yé. Ìyẹn mi gbé mi lọ́wọ́. Ọlọ́gbà mi ni. Orí adé kì í sún ta o. Ìyá yìí tó bá gbà o. Dákun o, tètè mi ni re. Ọlọ́run mi o. Ìyẹn mi gbé mi lọ́wọ́. Ori ade kisu ta o Olorun mi Iya ito baba o Dagun o sete mi ni re Ogun wa layi mi Ori ade mi lowo Aye aye ni Ori ade kisu ta o Yesu gba mi Iya ito baba o Dagun o sete mi ni re Aye aye mi Ore mi le mi lowo Aye mi lowo Ori ade kisu ta o Ito baba mi Iya ito baba o Dagun o sete mi ni re Mi mo agbara re Olorun mi Ire mi le mi lowo